ẹ̀yin ọmọ ìyá mi, má gé apá lápá, má gé orí olórí, kò tó sọ pé ó fẹ́ lówó. Àwọn bàbá wa ayé àtijọ́, wọn ò gé apá lápá, wọn ò gé apá lápá, wọn ò gé ẹsẹ̀ lẹ́sẹ̀, wọn ò lórí olórí kó tó rí owó. Ewé àti egbò ló máa fi ń rí owó. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká gbàgbé nípa ọ̀rọ̀ ìwọ fún alára ẹ lọ mú àdá kọ́kọ́ fi gé orí ara ẹ náà kó mọ̀ bóyá kó mọ̀ kó wò ó bóyá ó máa dùn àbí kò ní dùn ẹ́. Wò tó àbí ọmọ tó bí fún kó bí okó díẹ̀ bí inú ẹlòmíì olódùkú lẹlòmíì olódùkú ni because ẹlòmíì ọmọ tó bí sínú ọmọ tó fi kó ara ẹ̀ bí àbí tó wọ ẹ̀wọ̀n ọmọ mi tó fi bòdì ara ẹ̀ bí bó sì wà kò jọ lójú ó lè pa. You understand? Wọ́n fún alára ẹ orí ara ẹ abẹ́ ẹsẹ̀ ara ẹ gé kó mọ̀ bóyá ó dùn yàn àbí kò ní dùn yàn kó wá mọ bó ṣe ń lọ. Ọmọ ìyá mi jẹ́ kó rí ẹ pé ewé àtìgbò ó ṣe kan láyé o. Ewé àtìgbò ó ṣe kan láyé. Má balẹ̀ ayé jẹ́ torí pé òun wá owó. Má balẹ̀ ayé jẹ́ torí pé òun onídìí ọlà. Vanity, gbogbo ilé ayé vanity of vanity ni. Ilé ayé vanity of vanity. Ó bá ní ọgbọ́n ìmọ̀ àti òye ọmọ ìyá mi pẹ̀lú ewé àti egbò wàláì wàá kọ́lé wàá ra lè wàá ra mọ́tò ọkàn á balẹ̀ wò ní máa wá orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀ káàkiri. Ọmọ ìyá mi ló mú yanjú sẹ́yìn fún ẹni tó bá ní bí àwọn onídìí owó àwọn owó kan kékèké bí o fẹ́ gbọ́ bùkátà oríṣiríṣi bí àwọn bùkátà kan kékèké wọn wà tó fẹ́ gbọ́ àbí gbèsè kan wà wájú o fẹ́ gbọ́. Ọmọ ìyá mi lọ gbìyànjú àṣìjẹyè kí ló fẹ́ ṣe kí ló máa bá ọ̀lọ́ tó fẹ́ ṣàṣìjẹyè. Ọmọ ìyá mi lọ wá ewé àti ọgbà wàá lọ ọ́n pe ewé kan ní ewé àti ọgbà tútù wàá kó sóró lọ kò níye ewé àti ọgbà yẹn ò níye o kó sóró lọ kó lọ kó kúná bá ti wá kúná. Ọmọ ìyá mi kí ló máa ṣe wàá wá atajọsìn mẹ́sàn-án àbí 16 kò sí oró lọ wàá wá ìyèrè 16 mẹ́sàn-án àbí 16 kò pẹ̀lú ẹ̀ tó bá tó wá kó pẹ̀lú ọmọ ìyá mi wàá wá mú àlọ́ akúná bá tó wá kúná wàá wá mú awọ pọ̀mọ́ dúdú yẹn wàá ha gbogbo ẹ̀dọ̀ tó ẹ̀dá dànù wàá kó sínú ìsàsùn àtijẹ bá tó wá kó sí. Ọmọ ìyá mi wàá lọ bá tó wá kó sí o lè gé èèyàn náà sí 16 àbí 9 kó sí 9 àbí 16 kó sí ẹni ọba ìjọkùnrin ọba ìjọbìnrin ni ẹ kó sí bá tó wá kó sí. Ọmọ ìyá mi wàá wá mú gbogbo tó lọ yẹn wàá wá falẹ̀ lórí bá tó wá falẹ̀ lórí fi iyọ̀ díẹ̀ sí fi epo díẹ̀ sí. Ọmọ ìyá mi kí ló máa lọ sí wàá sí ó wá jiná bá tó wá jiná. Ọmọ ìyá mi sọ sórí òṣùká wọṣọ tó dáa jẹ́ láàárọ̀ kùtù àárọ̀ ló dáa kéèyàn jẹ́ bá tó wá jẹ́. Ọmọ ìyá mi láwọ̀ ẹ̀ owó ló máa fi jẹ́ má fi síbi jẹ́ láwọ̀ ẹ̀ bá tó wá láwọ̀ ẹ̀ fi pa orí fi pa ẹsẹ̀. Ọmọ ìyá mi ní ọjọ́ yẹn ọjọ́ kejì ọjọ́ kẹta láàárín ọjọ́ méje wàá wò kó tó máa ṣẹlẹ̀ àti àbò gbogbo nǹkan tó sọ pé òun lé káàkiri. Ọmọ ìyá mi gbàgbé nípa ẹ̀ wà kọ́ pé owó dé eré dé ọlá dé ọrọ̀ dé ni àdúrà gbà wàá rí tẹ̀síọ̀ God bless you èrè òkàǹkà still name.